Ẹ káàbọ̀ sórí ètò yìí ọ̀rọ̀ níbi tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tó bá jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa. Tẹ́yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye onílàákàyè tẹ́sí bá ní dá sí gẹ́gẹ́ bí a bá ṣe mú wá. Eléyìí tí a fẹ́ mẹ́nu bà lénìí, òun náà ni ìròyìn míì tó tún jáde lórí ọ̀rọ̀ àárín ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Imam Ayélára àti kábíyèsí ọba Soun ti ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Afọlábí Láòyè Soun ti ìlú Ògbómọ̀ṣọ́. Kí n tó mẹ́nu bà ìròyìn tí ó jáde tá a fẹ́ ṣe àtúpalẹ̀ nípa rẹ̀ lénìí, tí a fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀ lórí ètò, ẹ jẹ́ kí n máa sọ fún yín wípé inú ìdùnnú àti ayọ̀ òun náà ni àwọn ọmọ ìlú Ìbàdàn wà látàrí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe kéde ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ ìgbadé ìgbọ̀pá àṣẹ fún kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye gẹ́gẹ́ bí Olúbàdàn kẹtàléníogójì nílẹ̀ Ìbàdàn. Ẹ wá jẹ́ n sọ fún yín wípé oríṣiríṣi aṣọ òun náà ni ó ti wà níta o fún lílò láti ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu fún ti ìgbadé ọba Olúbàdàn tuntun ọba Owólabí Ọlákùlẹ́yìn. Àwọn ẹbí kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́yìn àwọn gan ti máa sọ nínú ìdílé wọn. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà òun náà ni wọ́n ti mú oríṣiríṣi aṣọ. Kódà àwọn gàjí nílẹ̀ Ìbàdàn àwọn náà ti mú aṣọ. Kó tó di pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó buwọ́lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí ó bọ̀ sórí ìtẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ó ní àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn ó ní wọ́n ti mú aṣọ òwúyè, aṣọ ìgbadé. Amílẹ̀ yìí wá nítorí ẹ̀yin tí ẹ̀ ń pè wá wípé kí ló ń lọ, kí ni tuntun lórí ayẹyẹ ìgbadé ìgbọ̀pá àṣẹ fún ọba Olúbàdàn tuntun ọba Owólabí Ọlákùlẹ́yìn tí ó ń lọ òun náà nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ sí inú ìròyìn tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ohun tí ìròyìn ẹ̀ dá lórí òun náà ni wípé àwọn ìgbìmọ̀ imam àti àfáà nílùú Ògbómọ̀ṣọ́ wọ́n ti dìde o, wọ́n ti dìde tako imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́ wípé kó dẹ́kun láti máa tàpá sí ọba Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ nítorí pé ọba Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ ló ní mọ́sálásí ńlá ti ìlú Ògbómọ̀ṣọ́, òun ló sì lẹ́tọ̀ọ́, òun ló ní agbára láti yan ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ àti láti rọ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ní oyè nígbàkúgbà tí àṣemáṣe tó bá wáyé láti ọwọ́ ìmáàmù tí Soun Ògbómọ̀ṣọ́ tó bá yàn. Wọ́n kàtí ẹ̀ mẹ́nu bà ìpìlẹ̀ ìyẹn ìtàn tọrọ mọ́ jíjẹ imam ìlú Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé ní ọdún 1818 pé náà ni Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ ló kọ́kọ́ yan ìmáàmù fún ìlú Ògbómọ̀ṣọ́ ọdún 1818. Látìgbà náà látọdún 1818 yẹn náà dẹ̀ ni Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ ló ti ń yan ẹni tó bá fẹ́, ẹni tó bá wù ú, tó bá rí i pé ó káàtó fún ipò ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé a rí nínú ìtàn láti rí Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ẹlẹ́sìn míì tó sì yan ìmáàmù ìlú fún ìlú Ògbómọ̀ṣọ́ nínú ìtàn.
kí ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ìyẹn Imam Taliat Yunus Ayílára kọ́ mọ́ lọ wípé ọba Gandhi Afọlábí Ọláoyè Soun Ògbómọ̀ṣọ́ tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kọ́ mọ́ lọ pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kọ́ mọ́ lọ mọ́ ìtò ń lọ lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí torí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé nìkan jẹ́ ẹlẹ́sìn míì torí pé gbogbo nǹkan ló ní ètò àti ìlànà ìlú Ògbómọ̀ṣọ́ ó sì ní ètò àti ìlànà tó rọ̀ mọ́ jíjẹ yíyan ìmáàmù fúnlùú Ògbómọ̀ṣọ́. Ìwé ìròyìn gbé ìwé ìròyìn kọ mo fẹ́ kí ẹ farabalẹ̀ torí pé a mú wá lédè Yorùbá a sì tún mú wá ní èdè Gẹ̀ẹ́sì mo sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa bá mi ká lọ gẹ́gẹ́ bí n ṣe máa mú wá fún yín torí pé ó yẹ ká máa là á kó sì máa yéra wa dáadáa ó yẹ ká máa là á kó sì jọ máa yéra wa torí pé ọ̀tọ̀ làṣà ọ̀tọ̀ ní ẹ̀sìn ọ̀tọ̀ níṣẹ̀ṣe bẹ́ẹ̀ ni ìlú kọ̀ọ̀kan ló sì ní àṣà àti ìṣẹ̀ṣe tiwọn ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ìṣẹ̀ṣe tiwọn so ká wá má fi ẹ̀sìn ká má fi dojú àṣà bolẹ̀ ká sì má fi ojú àṣà ká má fi gbo ojú ẹ̀sìn náà mọ́lẹ̀ ká má ṣe nǹkan bó bá ṣe tọ́ àti bí ó bá ṣe yẹ bẹ́ẹ̀ Yorùbá sì sọ wípé ìdálù òṣèlú eégún ní gbowó òde Òṣogbo ìwé ìròyìn lè ní awuyewuye tó ń wáyé láàrin Soun ìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù àgbà ìlú náà tún ti gba ọ̀nà mìíràn yọ bí ìgbìmọ̀ àwọn àfáà ìlú náà ṣe ti dá sí báyìí ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn ìmáàmù àti àfáà nílùú Ògbómọ̀ṣọ́ ti bu ẹnu àtẹ́ lu ìfàǹfà tó ń wáyé láàrin ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ Alhaji Taliat Yunus Ayílára àti ọba ìlú náà ọba Gandhi Ọláoyè ẹgbẹ́ àwọn àfáà àti ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ ìṣàkóso ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Alhaji Abdulganiu Owódùnní nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ẹgbẹ́ náà ṣe pẹ̀lú àwọn oníròyìn ní gbàgede Recreation Club ló ti ní ìwà tí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ń hù mú kí àìṣọ̀kan wà láàrin àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ tí ààrẹ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ kọ tó kà ló ti rán Imam Taliat Yunus létí wípé ṣáájú kó tó gba láwàní gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ni àwọn ẹbí Ayílára ti ń fapá jáná wípé kì í ṣe ọmọ ilé àwọn nítorí náà ipò náà kò tọ́ sí i. Abdulgani Owódùnní ó ṣàlàyé síwájú sí wípé gẹ́gẹ́ bí Kaaba àti Masjid Anambawai ní Mecca àti Medina ṣe wà lábẹ́ ìṣàkóso ọba ìlú Saudi náà ni mọ́sálásí àpapọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ wà lábẹ́ ìṣàkóso ààfin Soun tìlú Ògbómọ̀ṣọ́. Ó sọ pé Imam Taliat Yunus tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú Soun lọ́jọ́ tó gba láwàní gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó sì ṣèlérí láti tẹ̀lé ìlànà àti àṣẹ Soun tó de ipò náà. Nínú ọ̀rọ̀ tiẹ̀ parako yìí ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Surajuddin Alimi ọ̀rọ̀ gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn láti máa ṣe ìwádìí ọ̀rìnkìnníwín lórí ohun tó bá ń súyọ láàrin ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ àti Soun tìlú Ògbómọ̀ṣọ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí kí wọ́n tó máa gbé ìròyìn wọn jáde kí ó má bàa máa fa ọ̀tẹ̀ àti làásìgbò láàrin ìlú. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn BBC Yorùbá bí wọ́n ṣe kọ bí wọ́n ṣe gbé òun náà nìyẹn. Bí ìwé ìròyìn míì lédè Gẹ̀ẹ́sì bí wọ́n ṣe gbé. Àwọn ní Ògbómọ̀ṣọ́ imamship crisis. Muslim leaders condemn attack on Soun, reveal
Soun has been appointing chief imam since 1818. Muslim leaders in Ogbomoso, Oyo State, under the auspices of the Ogbomoso Committee on Islamic Affairs, have warned those speaking against the Soun of Ogbomoso, Oba Afolabi Gandhi Olaoye, over the crisis on the chief imam of the town to desist, saying that since 1818 that the first chief imam was appointed. Appointment and removal of chief imam of Ogbomoso has been at the discretion of the Soun. They disclosed that the Soun of Ogbomoso was appointed the first chief imam, Muhammad Nafiu, from Abogunde compound in Laka area of the town in 1818, was not a Muslim, and that the tradition had remained since then. The Muslim leaders, led by the Ààrẹ Mùsùlùmí of Ogbomoso, Alhaji Abdulganiyu Atanda Owodoni, said, like other chief imams before now, the embattled chief imam, Teliat Yunus Olusina, was appointed by the Soun of Ogbomoso. The Ààrẹ Mùsùlùmí of Ogbomoso, who addressed the press in Ogbomoso on Saturday in company of the Basoro Mùsùlùmí of Ogbomoso, Alhaji Alimi Amale Situ Sarumi, Aṣojú Mùsùlùmí, Alhaji Mikael Muhammad Bello, and Parakoyi Adini Sirajuddin Alimi, said that there had been controversies on the appointment of the chief imam before the incumbent Soun was enthroned. He disclosed that the Imam Ayilara family had been kicking against the candidacy of Teliat Yunus Olusina even before his presentation and appointment by the immediate past Soun, Oba Oladunni Oyewumi. The Ààrẹ Mùsùlùmí of Ogbomoso said, and I quote, "Unknown to many, the Imam Ayilara family had been kicking against the candidacy of Teliat Yunus Olusina even before his presentation to the Kabiyesi, but were allegedly prevented from seeing the Kabiyesi. A letter written to the Kabiyesi rejecting Teliat Yunus Olusina was never allowed to reach him. Despite his controversial turbaning, the Imam Ayilara family continued their agitation to His Imperial Majesty Ajagungbade III, who, however, joined his ancestors on the 12th December 2021, exactly 23 days after Teliat Yunus Olusina was turbaned. Traditionally, at the demise of a Soun, the Soun in council automatically assumes the administration of the Soun until a new Soun is installed. Unrelenting, the Imam Ayilara family took their agitation to the Soun in council, which, after hearing their claim, conducted investigation into the matter. To know the facts, the Soun in council was led by the Ariago of Ogbomoso land. Their findings confirmed that Imam Teliat Yunus Olusina has a doubtful relationship with the Ayilara family. The Soun in council hereby wrote a letter to Imam Teliat Yunus Olusina to step aside and go back to the Imam Ayilara family to sort out the issue with the family. But on receiving the step aside letter from the Soun in council, proceeded to a high court in Ogbomoso, rejecting the said letter. However, he later withdrew the court case he instituted against the Soun in council, but he defiantly stayed put as the Imam. An uneasy calm now pervaded the atmosphere among the Ogbomoso Muslims. When a new Soun of Ogbomoso land was installed in September 2023, the Imam Ayilara family
immediately took their complaint to the new Soun, who also instituted a fact-finding committee. He asked the authority to do so since it is a mosque built and owned by his ancestors. He is eminently qualified to intervene as the traditional ruler of the ancient town. The committee that was set up in the palace was headed by High Chief Alhaji Kasali Oladipo, the Abese of Ogbomoso land. The report submitted by the Abese-led panel also confirmed the findings of the Soun in council. At the elaborate meeting convened at the instance of His Imperial Majesty Oba Folabi Gandi Olaoye, involving all the Muslim groups in Ogbomoso land, the Abese again delivered his report to the hearings of all and sundry. A decision was then taken by His Majesty that Imam Teliat Yunus Olusina, in the light of the report of the Abese, should step aside and go back to the Imam Ayilara family to sort out the contentious issues with them, after which the Imam Ayilara family could represent him to the palace if they eventually reach a compromise. To the surprise of all, instead of Imam Teliat Yunus to go back to the family, he headed to a high court in Ogbomoso to challenge the decision of the palace based on the findings of the Abese panel of investigation. This step, taken by Imam Teliat Yunus Olusina, has polarized and has caused a deep division among the Ogbomoso Muslims. The social media is awash with various derogatory, abusive, insultive, and defamatory remarks against the Soun by him and his cohorts, and we have witnessed reprehensible insubordination to the exalted throne of the Soun of Ogbomoso land. Wọ́n sọ ìtàn tọrọ mọ́ jíjẹ ọba ìlú Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ọdún 1818 títí di àsìkò yìí tó fi dórí Imam Teliat Yunus Ayilara, ṣùgbọ́n torí ìjọba àsìkò mi ò ní lọ sí inú iṣu yẹn lónìí. Ẹnu ohun tó jáde níbi ìpàdé oníròyìn táwọn mùsùlùmí, àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó jẹ mọ́ ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́ àti àwọn ìgbìmọ̀ imam àti àfà nílùú Ògbómọ̀ṣọ́, ohun tó jáde, ohun tí wọ́n sọ nínú ìpàdé yẹn, òun náà ni mo mú wá fún yín yẹn. Ní tí wọ́n sọ náà ni pé kí imam ìlú Ògbómọ̀ṣọ́, imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Alhaji Teliat Yunus Ayilara, pé ó lẹ́tọ̀ọ́, ó yẹ láti bọ̀wọ̀ fún àṣẹ tí ọba Soun ti ìlú Ògbómọ̀ṣọ́ tó bá pa lérí ipò tó wà, torí pé nílẹ̀ Ògbómọ̀ṣọ́ o, ọba ìlú Ògbómọ̀ṣọ́ ló ní mọ́sálásí ńlá tìlú Ògbómọ̀ṣọ́, òun ló sì láṣẹ àtagbára láti yan imam fúnlùú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù tí ọba Soun ìlú Ògbómọ̀ṣọ́ bá wá yàn, ìmáàmù bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní láti bọ̀wọ̀ fún àṣẹ àti agbára tí ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ tó ní lórí ipò tí ó bá wà. Ohun tí wọ́n sọ náà nìyẹn. Ta ní ká mú wá ká ṣàlàyé fúnra wa gẹ́gẹ́ bí ohun tó jẹyọ, ohun tó ṣúyọ, òun náà nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, kí ni àríwísí yín? Kí ni èrò yín lórí àtúpalẹ̀lẹ̀ tí a tún mú wá lórí ọ̀rọ̀ aáwọ̀ tó ń lọ láàrin Chief Imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àti ààfin Soun ti ìlú Ògbómọ̀ṣọ́? Ẹ fi èrò yín àti ìwòye yín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.
Tajudeen olówó òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo wa. Títí ọ̀la tátún pàdé lórí ètò ire àtayọ̀ kò ní tán nínú ilé wa o.